turaba masdaru rijali fawa gada marji'un lil ahali. Inna turaba masdaru rijali. Ṣé bí ibi tí àwọn èèyàn ibi tá a ti jẹ jáde ibi tá a ti wá ṣe bí ara yèpẹ̀ ìnànú náà ní sọ́ọ̀sì wa òun náà níbi tá a ti wá tí wọ́n ti ṣẹ̀dá wa ibi tá a ti wá yìí òun náà ni ó tún padà jẹ́ kí ni. Fawa gada marji'un lil ahali. Fawa gada marji'un lil ahali. Bó bá tún wá dọ̀la náà òun náà ni ó tún jẹ́ ibùṣẹ́ padà sí wa gbogbo wa pátá gbogbo àwọn tá a láǹpẹ́ tá a pẹ́ra wa lára ilé orí ilẹ̀ lónìí tó bá ti dọ̀la inú ilẹ̀ náà ni gbogbo owó tún wá padà sí tílẹ̀ ó mi ẹnìkọ̀ọ̀kan wa tí ò ní sẹ́kù ẹnìkan.